So àwọn gómìnà tí wọ́n ti dákọ́ gómìnà ìpínlẹ̀ Ògùn bàbá wa Ìbíkúnlé Amósùn gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́ bàbá wa Abiola Ajimabi gómìnà ìpínlẹ̀ Ondo bàbá wa Rotimi Akeredolu àti gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn ní ìpínlẹ̀ Èkìtì. Bàbá wa John Káyọ̀dé Bọ́yẹmí wọ́n ní wọ́n máa tẹ̀lé gómìnà wa bọ̀. Former governor of Kano State, Senator Kabiru Gaya, Minister of Health, Professor Isaac Adewole, and the House Leader in the Federal House of Reps, Honorable Femi Wajabi Abila, I welcome you. Let me also recognize Baba Bisi Akonde. I welcome him to this great event today. Governor Isiaku Adeleke. Today, who can guarantee that the good words in our show will continue? By September 22nd, the good words in our show will continue. Ìbíkúnlé Amósùn, gómìnà ìpínlẹ̀ Ọ̀yọ́, Abiola Ajimabi, gómìnà ìpínlẹ̀ Ondo, arákùnrin Rotimi Akeredolu, gómìnà tí wọ́n dìbò yàn ní ìpínlẹ̀ Èkìtì, His Excellency John Káyọ̀dé Bọ́yẹmí, àti gómìnà wa nípínlẹ̀ Ọ̀sun. His Excellency Ní Adébáyọ̀, gbogbo wọn we also welcome you. Ni wọn ní ká máa bọ̀. Gbogbo wọn pátá. Ni wọn ní ká máa bọ̀. Àwọn lẹ́rí o, arákùnrin Rotimi Akeredolu, bàbá wa Abiola Ajimabi nípínlẹ̀ Ọ̀yọ́, Ajísebí Ọ̀yọ́ Láàrí, bàbá wa Ìbíkúnlé Amósùn láti ìpínlẹ̀ Ògùn, gómìnà tí wọ́n ṣẹ̀ṣẹ̀ dìbò yàn nípínlẹ̀ Èkìtì, àti ìlérí Olúwa, ilé ìjọsìn lọ́sàn-án. Ẹ ṣe. Please, I invite your excellencies to, because of time, give us one minute remarks. Very soon, the grand finale will come, and then we will talk for 30 minutes. Lot of time today. His excellencies will give us remarks for one minute. Then in 2 weeks' time, we will have the grand finale here. Then His excellencies will talk for 10 minutes. Thank you, sir. Everywhere you go. APC. 1 minute, love for a while. I'm going to take 2 minutes. You know why?
My wife is from Oshogbo, is from state of Osun. So I'm taking 2 minutes. Ejo eyin eyan wa bangba ti dekun kedere ti bewo e ti mo ba se nse o eyin na mo pe ikile osun ta wa yi ile progressive ni o ejo e je ko je be lati gba won baba wa lo ti wa be o e ma je ko change o se ri gomina wa to nbo lona eni ti ati jo nse tipe tipe lati bi ogun odun ni o awon eyan o mo amosa oye awa mejeji ni agbara oluwa ibo to nbo lona yi e je ki gbogbo wa ka jade dada ka wa dibo awa ta wa nbi yi ti daji wa gan ba wa to dibo o ti to gbogbo wa lo gbodo jade ejo e je ki gbogbo wa na igbale wa soke eni ti o ba ni igbale ko na we ni agbara oluwa to ba di on the 22nd ejo e je ka tete jade ki gbogbo wa ka lo te ka si egbe wa egbe APC gbogbo awa ti a ba nife president Muhammad Buhari eje ka rowo wa loke o eh ta ba ti nife president Buhari egbe wo lo ye ka se APC egbe wo la se APC so oluwa ba wa se o le kan si mo ki wa o. Thank you, everybody. You know who we are. In the state of Osun, we are progressives. We are APC. If you love President Muhammad Buhari, if you love APC, you must do APC. Let all of us come out and vote on the 22nd. God willing, yes, Governor Wa, Gbega, Oyetola, ni agbara oluwa to ba ti di lati oru 22nd to tin di 23rd a ma gboru ayo APC. Ejo. Sheri emi ti mo wa nwaju yin emi o nso loselu emi o nso loselu ta ni ero pe o ni ile aye ina ta lo npe be oluwa olorun se wa ri bi mo se wa nwaju yin se wu le mi nje man wo oro olohun won ni seju kan ni ka lo bo emi a lo iseju meta ma so die fun yin ma so die akoko nu e seri mama to bi mi omo ile egbe mu losogbo ni so ti gboyega ba ti se gomina etan lodun mejo emi ni mo nbo nbi akoko niyan seri ekeji ti mo lati lo iseju meta oni pe kini oruko gboyega ti o je oruko islam ti olohun fun emi ti mo wa nwaju yin isiaka ni oruko mi nje mo ejo nje mo itumo isiaka e mo mo wo inu Quran mo wo inu Bible mo wo inu iwe awon agbagba seri iyen I ti awon ibo npe ni ai nje mo itumo e ileri oluwa itumo e ni o ileri oluwa o nto dani loju. Ẹ ṣe
sheri ikeji adura ni ma fi pari oro mi o ikeji ni pe se mo itumo si to wa nbe